my dear elders, leaders, and the youth of the APC, the local government. I am Taiwo Adeleke, a graduate of computer science at Olabisi Onabanjo University, Agowoye, Ogun State. I stand before you today with a vision for our local government and a dream for a brighter future. As a servant and son of soil, I am proud to declare my ambition to serve as honorable member representing the local government. My commitment is to listen, is to serve, and to work tirelessly for the progress and prosperity of our people. I ask for your support and prayers as I embark on this journey. Together, let us build a better future for our community. Thank you. Yes, má pé bàbá wa ọlọ́lá jùlọ bàbá àgbàlagbà irun mọ ilẹ̀ nínú àwọn ọkùnrin ẹni tọ́lọ̀ ti gbà fún tọ́lọ̀ ò ní kọ̀ fún láéláé bàbá olórí gbígbé bàbá tó mọ lẹ́tò bàbá tó mọ̀ ọ́ wí tó mọ̀ ọ́ tù tí bá ti pé bàbá wọ́n á kọ́kọ́ fún wa ní ìmọ̀ràn generally wọ́n advice gbogbo wa àti player lẹ́yìn ìgbà yẹn wọ́n á ṣe wá bá mi present cup yẹn fún coach á ṣe wá tó ṣètò tó kàn lẹ́yìn ẹ̀ nígbà tí wọ́n pe bàbá wa ọlọ́lá jùlọ ẹ̀dá Alhaji Kamarudeen Ajíṣafẹ́ ẹ bá mi fún wọn láti wọ́n dáadáa lórí ọlọ́run kí bàbá máa bọ̀ kí bàbá máa bọ̀ yes kí bàbá máa bọ̀ mo rò pé bàbá wọ́n ti ká dìde dúró fún bàbá tí mo pè yìí Alhaji Ajíṣafẹ́ ni mo pè yẹn fún wọn láti wọ́n dáadáa ẹ jẹ́ fún wọn láti wọ́n dáadáa àtẹ́wọ́ yẹn ò tó bàbá dáadáa ní ẹ máa bọ̀ sà àtẹ́wọ́ aṣíwájú ò tó ẹ máa bọ̀ kábíyèsí bàbá nǹkan ò ní ṣe yín nǹkan ò ní ṣe mí ọ̀dọ̀ mi báyìí ni ẹ máa bọ̀ sà ok ó dà pé bàbá fẹ́ kọ́kọ́ kí àwọn player bàbá mẹ́tò yes wọ́n fẹ́ kí wọn. bàbá sì tún dáadáa ni ẹ wo bàbá bó ṣe tún èmi ò fún bàbá lẹ́bùn mẹ́ta ń bílẹ̀ nìkan tó kó ń bí mo lọ́mọ 18 kan mo ní 23 kan mo sì lọ́mọ 83 kan kí bàbá mú kan ẹ̀yin kò mẹ́tẹ̀ẹ̀ta fún wọn ni take away ni. Táíwò dà. Honorable Táíwò ẹ máa bọ̀ Alhaji ni ẹ máa bọ̀ ń bí o Táíwò Adélékè dà. wọ́n ti ń bọ̀. Orúkọ mi ni Adélékè Táíwò Azeez Ebony. Mo jẹ́ ọmọ Ìbàdàn. Oko wa dẹ̀ wà ní Sinko village bíbá yìí. So mo fẹ́ contest fún House of Assembly London APC. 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 Ọmọ ò lè jọ bàbá ká máa bí inú ọmọ ẹyẹ ilé ọmọ ò lè jọ bàbá ká máa bí Táíwò yíjọ bàbá ẹ̀jẹ̀ ọmọ ò lè jọ bàbá ká máa bí inú ọmọ. Mo kí ẹ̀yin tẹ́ ẹ ṣe kò kẹta mo kí ẹ̀yin tẹ́ ẹ ṣe kò kejì wọ́n á kí ẹni tó ṣe kò kínní nídìí èyí ṣe rí eré ìdárayá òun ni eré bọ́ọ̀lù jẹ́ eré ìdárayá kẹ́ni téèyàn bá ti ń ṣe àlàáfíà máa ń tó ara ni gbọ́dọ̀ lèmi náà tẹ́lẹ̀ láti kékeré so èmi náà ìlè láàárọ̀ ìlè náà jìm ìlè má jọ́ọ̀gì tó ní ní ṣíṣe o ẹsẹ̀ yóò ní dá o ẹsẹ̀ yóò ní kán o ẹ̀yin náà ṣe débi eré o láláhólá wàlá kùwátá ilá bílá alẹ́ àti APC progress. àtẹ́wọ́ yẹn ò tó ẹ̀wọ̀n yẹn ò tí ì tó. àtẹ́wọ́ yẹn ò tó. Ọ̀pọ̀dà ní orúkọ gbogbo ẹgbẹ́ APC níjọba ìbílẹ̀ Èdó a kí Táíwò Adélékè Ebony pé ó kù náwó náírà ti ètò tó ṣe yìí ọjọ́ tí wọ́n wá bá pé àwọn fẹ́ ṣe football competition olùdí àná yìí mo ní kó lọ bá alága pátì wọ́n dẹ̀ yípo gbogbo ward wọ́n mú bọ́ọ̀lù láti ward by ward. ẹ dákun torí Ọlọ́run kì í ṣe pé kọ́ọ̀pù tẹ rí lẹ́nìí
kì í ṣe pé báyà májíìkì náà fẹ́ fi gbé fún World 4 wọn ò dẹ̀ rà World 4 ò ra kọ́ọ̀pù yìí wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni. wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni láti World 1 to 10 wow àwọn ti gbá bọ́ọ̀lù yìí wow tí àwọn ti lókè lónìí wow mo kí wọn púpọ̀ àwa fẹ́ gbé ife ẹ̀yẹ náà fún wọn eléyìí ò ní jẹ́ àṣemọ́yìn àmín lẹ́yìn eléyìí ẹ̀ ní ṣàìsàn àmín o ẹgbẹ́ yín ò ní túká. àmín ẹ jẹ́ tọ́nà níbi táwọn Adeleke náà súnmọ́ wọn ẹ máa lọ ẹgbẹ́ ọ̀dọ̀ bàbá ẹ máa lọ ẹgbẹ́ bàbá. èyí náà ṣe dé Amẹ́ríkà. ẹ̀yin náà fọwọ́ kan trọ́ọ̀fù yẹn ọ̀nà lórí. ẹ gbà bọ́ọ̀lù yìí débi tó ti ẹ máa ṣàmì o ẹ máa ṣàmì. olùdásílẹ̀ football competition yìí Táíwò Adeleke Ebony ọjọ́ òní tiẹ̀ àmín tó fi sùn lọ́jọ́ Ọlọ́run ní sọ́lá dùkú àgbà àmín òní ṣubú dànù àmín o. ọlọ́láhùn láṣọ́ọ́tà ilá ọ̀lẹ́lá ọ̀lẹ́lẹ́ àdúyè. sallallahu alaihi karim. sallallahu alaihi wasallam. lẹ́yìn sọ́lá wọn ti gba tíwájú yẹn bíìtì yẹn dà. ẹ jẹ́ wọ́n pé o. ó yá bíìtì yẹn dà láàrin 2 minutes wọ́n ti gbà ẹ̀yà fọ́tò yẹn. fọdún champion fọdún champion champion. ẹ̀bùn mi kọ́ ọ̀gbọ̀n 2025 ọ̀rọ̀ gbọ́n ló bá ṣe ilé náà la. ẹ̀dá ni wálé fún àwọn ọmọ yẹn ẹ̀dá ni wálé àbàbà. ẹ kú dédé wòyí o ẹ̀yin òbí wa orúkọ tèmi ni Àmọ̀pé Ìbàdàn lẹ́nìí a ó máa ka ewì láti ẹnu bàbá wa J.F. Ọdúnjọ. Today we are going to be reciting a poem by Chief J.F. Ọdúnjọ and the title of the poem is Iṣẹ́ ni Ògùn Ìṣẹ́, which is translated work is the antidote or medicine for poverty. Iṣẹ́ ni ògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, á tẹra mọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́ kí bàbá rẹ lẹ́ṣin lẹ́kàn tó bá gbójúlé wọn. Àpalára ìgùnpá ni èèkan. Bí ayé bá ń fẹ́ ọ lónìí tó bá lówó lọ́wọ́, ayé á máa fẹ́ ọ lọ́la. Tàbí tó bá wà nípò àtàtà, ayé á máa yọ ọ sí tẹ̀rín-tẹ̀rín. Jẹ́ kó dẹni rago korí bí ayé ti yín mú sí ọ. Wọ́n mọ yín mú sí ọ ni o, ẹ̀kọ́ á sì tún máa sọ ní dọ̀gá. Ẹ̀bà ń bẹ fọmọ tí ó gbọ́n, ẹkún ń bẹ fọmọ tí ń sáré kiri. Má fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi, múra síṣẹ́ ọjọ́ ń lọ. Ẹ̀yin ọmọ Ìbàdàn ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ mi. Mo fẹ́ kí Ìbàdàn ní oríkì rẹ̀. Ìbàdàn mèsì ọ̀gọ̀ nílé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá, olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun, ìlú Ìbíkúnlé, alágbàlá jáyàjáyà, ìlú Àjàyí, ògbórí ẹ̀fọn ṣe fìlàfìlà, ìlú Látòṣà, Ààrẹ Ọ̀nà Kakanfò, Ìbàdàn ọmọ àjòròsùn, ọmọ àjẹ̀gbín yóò fi kàràǹfọ̀rí mu, Ìbàdàn májàmájà bí tọjọ́ kìíní, èyí tí ó jà gbogbo ará àdúgbò lògùn, Ìbàdàn kì í bá ní ṣọ̀rẹ́ àìmúnilọ́sọ̀gùn, Ìbàdàn kú rẹ̀, Ìbàdàn béèrè kí o tó wọ̀ níbi olè ìgbéjà rẹ̀ Ọlọ́run. Ìbàdàn ṣe ń gbé onílé bẹ́ẹ̀ ló ń gbé àlejò, ẹlẹ́yẹlé lomi tẹrú tọmọ láyé kó o mú, aṣèjúrẹ́ lomi àbùmùbù ẹ̀ nílẹ̀ Ìbàdàn, a kì í wọ́ sẹ́yìn ká má lárùn kan lára, ìjà gbòòrò lárùn Ìbàdàn ẹ ṣeun o. I pledge to Nigeria, my country, to be faithful, loyal, and honest, to serve Nigeria with all my strength, to defend our unity, our honor, and glory. So help me God. Everyone, see you can do that. Ibo Progressive Youth. Okay, Allah say, ẹ̀ẹ́dùnlé láyọ̀, ẹ máa lọ. Yes, thank you. ẹ ṣé o.